Yeah. Friday night and the city awake. Fresh trip on me, yeah, I look great. Money in my pocket, heart still light. Bad energy far, we no invite. Music loud, feel the pace in my chest. Sweat on my skin, but I feel blessed. All my people here, nothing missing. Laughing too loud, yeah, we living. No study tonight, no time to complain. Pour one more shot, wash away the pain. If you feel the rhythm, move slow. When the beat drop low, let it go. Tonight we flex, no stress, all enjoyment. Pop champagne, good vibe, no ní sùúrù. Tí bá sọ fún ẹ pé kò dúró lé òní dúró lé ṣe bóun ló ti lọ fẹsẹ̀ rọ yìí wọ́n á ṣe bí obìnrin. Ní sùúrù. Okay, jẹ́ apply ní sùúrù jẹ́ apply rọ́bì. Ní sùúrù. Ṣé tó rẹ̀dẹ̀ ń ta mi gan seriously ni ọ̀rọ̀ àmà ṣe ẹgbẹ̀gbẹ̀. Ṣé o pé tí mi bá tẹ kinní yìí kò ní jiná àti pé kò dùn ẹ́. Ṣé kò ń rí? Kí ló ṣe náà? Mo ní kan dùn òde tẹ̀ ń tẹ̀. Kí ló ṣe náà? Ṣíjú ẹ̀fọ́ ni. Ṣé bí tí mo ní kò tẹ̀ ní ẹni? Ṣé ò gbọ́ mi ni? Wọ́n bó ṣe ń ṣe torí wound bí obìnrin kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà. Ó dáa mo ti gbọ́ mi ò ní tẹ̀. Ní sùúrù jẹ́ nǹkan bẹ́ẹ̀ fi wọ̀. Má kọjá yẹ o. Mo ti gbọ́. Má kọjá nǹkan tí mo ní kó ṣe o. Ó ń dùn mí o. Ó ń dùn mí kò dùn mọ́ mi àtọ́ o. A ní mo ti gbọ́. Àṣekò tó fẹ́ ṣe. Ní sùúrù. Màá ṣàfi rọ́ọ̀bù sí. Mo ṣàmọ̀ pé téèyàn ò bá wọ̀ kò ní jiná. Ṣé ó lè dàrú ni? Ṣé ó ṣí àwèrè ni? Ọ̀dẹ̀ ni ẹ o. Kọ́ tí mo ní kó ṣe ò ṣe. Ọ̀dẹ̀ fẹ́ kọ́ mi lẹ́sẹ̀ dànù. Ó ní kó ń dùn mí ó dẹ̀ ń tẹ̀ ó ń tẹ̀. Tó bá yá sí adéwàlá mi pọ̀ òpònú ètè rẹ̀. Wo ni ká fi kọ́kọ́ bẹ̀rẹ̀? I have motel, I have NSC, and this is my favorite, Motiva. So ìwọ náà ni ká kọ́kọ́ ṣe. O ṣe eléyà bí? Má mọtí kó má bàa tẹ òun ni a máa ṣe nínú ilé. That's my husband. Yes. Ọkọ mi, nǹkan tó fi jẹ́ ọkọ mi náà nìyẹn. Àmọ̀tí mo tẹ láìpẹ́ rántí. Àmọ̀tí mọ́. Akin láti ìgbà wo? Àìṣe bẹ̀rẹ̀ ni. Kò sáfẹ́ ní family. Yes. Tá bá dẹ̀ mọtí kò lè jẹ́ kí kúlí tètè yá. Yes. Àti pé báwo ló ṣe fi hù pé ká máa mọtí tá mọ̀dì? Ìwọ nǹkan tí ẹ rí nǹkan gidi rà wá sínú ilé àfọ̀tì. But kí ló wrong nínú ẹ̀? These are nice quality wines. Níbo ló ti rí? Akin ó mọ̀ náà. Ó dẹ̀ ń dákẹ́. Níbo ló ti rówó tó ti ra àwọn tẹ́lẹ̀? Mo ti rówó tí mo fi ra wọn tí. Yes. Ẹ ti gbàgbé iṣẹ́ tí mo ń ṣe ni. Èwo ni jàre? I'm into crypto, bitcoins and all that. That's where I make my money from. Èmi yẹn wá jẹ́ jíjẹ sí àbí. Mi ò gbọ́n. A ti jẹ́ pé mo ẹ̀ṣẹ̀ mú ẹ ni. Wọ́n tó yẹ pé níṣe ló fi gbogbo style jọmọ tẹkatẹka. Níbo ló ti rówó ni kò jẹ́ ká mọ̀. Torí àwò lè mọ títà mọ̀. Bitcoin ni mò ń ṣe now. Akin ó dẹ̀ ń wò. I know. Ṣé ọkọ yẹn wà aware of it now? You know. Nǹkan tó sọ fún mi. You know. Nǹkan tó sọ fún mi. Àbí ó sọ fún ẹ. Ẹ wo ẹ jẹ́ àfọ̀rọ̀lẹ̀. Olè parọ́ fún mi, no. Banjo olè parọ́. Anyways, I will mọ̀. Akin. Àbí? No to alcohol. Exactly. Akin. Banjo. Àbí tí ń dùn mí ni Akin. Musẹ̀. Àbí? Yes. Àbí? Yes. Ti rí influence ẹ̀ lára ẹ̀. Ọ̀rọ̀ yìí ti yé mi. Yes, who is there? Ọkọlẹ̀ kúkọ́ ni. Ṣé kí n lọ àbí wà lọ? Ṣé... Ìwọ lọ. Okay. Yeah, I'm coming. Ọ̀rẹ́ mi. You look good. Thank you. Sure. Adebimpe ọmọba. Akin. Oh, what's up? No, welcome. Àbí? Ọkọ táyé wá rí Lolade. Àlejò ńlá la nílé ni. Hi, how you doing? Hello. Oh, tiẹ̀ ṣe sùúrù kí n ṣe introduction. Anyway, meet Adebimpe.
ọ̀rẹ́ mi láti kékeré àjọ dàgbà ní same street ni. Wow. Yes. Bímpé, meet Banjo. Ọ̀rẹ́ mi. Hi. Soft hands. Nice to meet you too. Ọ̀rẹ́ mi, kí ló fẹ́ kí n fún ẹ? Kí ló fẹ́ jẹ kí ló fẹ́ mu? Mo jẹ nǹkan kan kò sáré wá rí ẹ̀yìn jàre. O fẹ́ rí mi? Yeah. Omi ìbùkà lọ sọ̀rọ̀ wá ń sìn. Níṣẹ́ gangan. Sorry, if you don't mind, can I at least have your number? Please. No. Ó ti lólúwa. Kí n kàn máa pè ní. Ó ti lólúwa. Ẹ fẹ́ lọ sọ̀rọ̀ lókè. A fẹ́ lọ sọ̀rọ̀ lókè. Oh, good. Bá ṣe lọ sìn, a fẹ́ gun òkè lọ. Okay. A dẹ̀ ń lọ sókè gangan. Adúpẹ́. Yes. So no. No to no. Say no to. No. I understand. Say no to. No. God bless you. That's why you're my husband. I love you, baby. Love you more. All right. Okay. Gbójú ṣáájú kò lè work. All right. No to. Nah. No. Yọtí ọ̀rọ̀ ọ̀lẹ́lẹ̀. Ṣé o gbọ́n sọ tí mo lọ tí mo? Ọ̀rọ̀ mi wálẹ̀. Ti fine jù. Ṣé gbogbo obìnrin pápátá ló bá ń fà lójú tí ẹ? Mi ì rí kó sọ pé obìnrin kan ugly. Kí ló ṣẹlẹ̀? Akin, that girl right there na my spec. Mo tọ́mọ ṣe ga wo bí. Ó ti lólúwa. Akin, olúwa eléyìí, olólùwà o. Sáré mo tí kò tó di Fọtílẹ̀ sí. Àmọ́ mọtílẹ̀ tá jẹ́ ká sọ̀rọ̀ gidi. Mo láìkọ́ ọmọ yẹn. Adé kò sọ̀rọ̀ ń bẹ́ ó ti lólúwa ṣùgbọ́n ni ṣé tí ò di. Gbogbo àwọn ọmọ tí mo fẹ́ rí wọn máa ń lólùwà ní kí ló ń ṣe ẹ́. Mo ti gbàgbé ni. Nígbà tó jẹ́ pé gbogbo obìnrin tó wà ní ayé ìlú máa ń fẹ́fẹ́ ńkọ́. Obìnrin mélòó ìjọ́ ló ti rí mi tí mo ti ní mo eléyìí yàtọ̀ honestly eléyìí yàtọ̀. Tí mo ṣe rí the moment she walked in and I saw her, mo ti rí future mi pẹ̀lú ọmọ yìí. You need to leave this guy, Adebimpe. Yes. I know. But at least, ṣebí what I can manage. Yeah, káwa náà lè manage. Mi àti Akin manage. Bẹ́tí wọ́n ò kí ń ṣe gbàásìgbò sójoojúmọ́ bí tọ̀dọ̀ ti yín. It's getting too much. Lolade, gbogbo relationship ló ṣáà máa ń ní ups and downs tiẹ̀. Ups and down. Belúrù tí tọ̀dọ̀ ẹ ti pọ̀ jù, ṣó fẹ́ báyìí láyé jẹ ni. Ojoojúmọ́ gbàgbàgbàgbàgbà tójú yẹn ò bá fọ́ báyìí ló máa wò. But I love him. Love? I really do. Ńgbà tó ti jókòó tó ti conclude, kí ló wá ṣe lọ́dọ̀ mi? Ṣé wọ́n lé mi lọ ńsìn? Mi ò lé ẹ lọ. Because mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ sí kò ṣe pé bóyá kò gbọ́. Àyè sọ̀rọ̀ kó ló love ẹ̀. Ṣé wọ́n yàn bẹ́ẹ̀ yẹn máa ń love mi? Kí ló wá fẹ́ ṣe ń sìn? Ó ṣe ṣe kó fẹnu kàn gbẹ́. Àgùntàn tó bá bá jẹ́. Ó ṣe ṣe kó fẹnu kàn gbẹ́. Ọ̀rẹ́? Ẹgbẹ́ búburú tẹ̀rí ẹ̀. Mo wà lọ́dọ̀ rẹ̀ mi. Kí ló dé? Lolade. Mo ti wá. Kí ló ṣẹlẹ̀? Lolade, I need to go. To him? Màá pè ẹ́. To him? Are you joking? Mo mọ̀ ẹ́ dáadáa, ó tún fẹ́ lọ lára. Èèyàn dẹ̀ pè ẹ́ bẹ́ẹ̀ yẹn lásán ó dìde, ó dẹ̀ ń lọ. Kí ló wá ṣe? Bẹ́ẹ̀ ń lọ jàre jẹ́ mi. So lọ. Ṣé kò tó ẹ tí mo bá ẹ sọ nìyẹn? Ó kò ṣàdédé ẹ̀ pé ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa sá lọ. Akin, a máa rí ẹ mú láti máa lọ. Kí ló ṣẹlẹ̀ kíákíá ni? Yà ó ní láti Mo lọ ṣe. ní láti ṣe nǹkan. Ẹ sọ̀rọ̀ lókè mọ́ ni. A ti sọ màmá rí Akin. Ọ̀rọ̀ yóò pẹ́ rárá nìyẹn. Màmá rí ẹjẹ́ máa tètè lọ. Lolade máa pè ẹ́. Alright, go take care. All right. A máa rí ẹ later. Ó ń bọ̀, mo fẹ́ sáré lọ wọ̀ wọ́n nu mọ́tò ṣó yẹ. Bọ̀bọ̀ yóò lè change honestly. Ẹ pẹ̀lẹ́ sà. I'm sorry. Sorry. For what? Ṣé ìwọ ṣẹ̀ ni? Kí ló máa ń ṣe ẹnu?
Ṣé bébí àtọ́jú sọ pé no alcohol? Kí ló wá ń ṣe pẹ̀lú alcohol? Yes, I just sọ pé no to alcohol. Okay. Banjo ló tempt me. Ìwọ wá jẹ́ ọmọdé tó ń ro ẹ́. Tó bá yá ń ṣe máa ní obìnrin kan máa ń lọ violent, ó máa ń pariwo. Ṣé lóòótọ́ kéèyàn pariwo? Mo bá ẹ sọ kínkínní ò dẹ̀ gbọ́. Má bínú, níjẹ́ kó máa gbé ọtí wá sínú ilé mọ́ so that mi ò ní máa wà tempted. I'm sorry. Again! I'm tired of you. Wow, thanks so much. Okay, I will get back to you. I'll call you later, okay? Wow. Káàbọ̀. Báwo ni? Adebimpe. Má ṣe kó ṣì ń bínú sí mi o. Jọ̀ọ́ kí ló dé tó ní kí n máa bọ̀ nílé? Tẹ̀ sí jókòó. Máa wáyàwó sí ẹ̀ náà. Jókòó. You know, one of my way I can't do without you. You're my everything. Àti pé introvert ni mi. Mo ṣe wà lílé ti sú mi náà. Mo kàn ń feel lonely ni. I've missed you. Okay. Mo ṣàdẹ̀ ti dé nsìn, kí ló ṣẹlẹ̀? You see, baby, I am deeply sorry for what happened earlier. Mi mọ̀ kó tó ṣe mí. I let emotions to overpowered my intelligence. I am sorry. Má bínú sí mi. Mo fẹ́ kó bínú sí mi. Mo fẹ́ kó rí gbogbo gbogbo ìṣẹ̀lẹ̀ náà kó ṣẹlẹ̀ ni ẹ. Ká dé gbàgbé. Yeah. Raf, honestly, all I ask for is a happy relationship, and I don't think that's too much to ask. You see, baby, there is nothing too much for you to ask. If you know there's nothing too much for me to ask, then why don't we make this work? Let's make it work. Ó máa work. Kò yẹ. Ìdí náà nìyẹn tí mo ṣe pé kó padà wá bá mi because ó mi náà kò work. Ó yẹ kó work ti yẹ. Ó máa work. Stop it, sure. Mo fẹ́ máa bribe mi àbí? Baby, see. Sorry, bribe tó sọ yẹn kékeré ni. Bribe náà wà ní bedroom. Ibẹ̀ láti máa padà say to everything. What's that? Wow. See my baby. You're just too beautiful. Big caller now. Why you think this stuff like that? Hello? Hello, beauty. Yeah? Banjo ni. Banjo. Ọ̀rẹ́ Akin. A pàdé ní ilé Akin láìpẹ́ yìí náà. Oh, hi Banjo. It's okay, I'm great. And you? Yeah, I'm alright. Mo rí wípé o kánjú lọ lẹ́ẹ̀kan yẹn, so kò jẹ́ ká ráyè sọ̀rọ̀ púpọ̀ get láti múra wa dáadáa. Banjo, I'm in the middle of something. Can I call you back? Oh, okay, alright. Take care. Màá tún máa gbé ẹ. Alright, bye. Ọ̀rẹ́, ọmọ yẹn ní kí n pè òun padà ni. Ó dàbí nǹkan busy. Tani Banjo. It's just a friend. But mo sọ fún ẹ wípé ọ̀rẹ́ mi ni ó dẹ̀ ti ní boyfriend tiẹ̀. Mi ò fẹ́ wàhálà fọmọ lọ́mọ fine boy. Ṣé mo máa fa wàhálà fún ni? It's just a friend ló máa pa ẹ́. Ṣé bẹ́ẹ̀ ló pè mí ni? No, tell me. Ṣé tìrì ló pè mí ni? Ó wà pẹ̀lú mi. Ọkùnrin dẹ̀ ń pè é lẹ́gbẹ̀ẹ́ mi. Rárá, ọ̀rẹ́ mi lásán ni ó kàn ń pè mí. Àbí wèrè lélẹ́yìn ni. Mo tún bẹ sọ tún bá mi argue. Ṣé ọ̀rẹ́ ti dàrú ni? I love this girl. Mi sọ pé o máa fa wàhálà fún but mi ò fẹ́ kó jẹ́ pé ìwọ ló máa jẹ́ wàhálà láàrin òun àti boyfriend. Ṣé mo gbọ́ ìgbà tí Lolade sọ fún wa pé òun àti boyfriend ẹ ní issues presently? Every relationship ló máa ní issues. Yes,
issues máa wà wọ́n máa solve ẹ ni àbí ṣé o fẹ́ kó parí ni. Mi ò fẹ́ kó parí o tí téèyàn kan ò bá bàjẹ́ téèyàn kan ò lè dá o. tó bá tẹ́ pé kí ní sùúrù bẹ́ẹ̀ máa gbé gbájú fún ẹ bẹ́ẹ̀ kó rẹ̀ ti dàrú àbí. ọ̀dẹ̀ lélẹ́yìí o ó wà pẹ̀lú mi ó dẹ̀ bọ́kùnrin sọ̀rọ̀ àbọ̀dẹ̀ ni ẹni ó yà wèrè ni tí ó pẹ́ mo ṣeré ni alábàjọ náà wà ní bí wà á máa ṣe bẹ́ẹ̀ ni pé wà á máa ṣe bí ọ̀tọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀sìn wà ní mo ti burú jù kò sí kọ́ tó mo ṣe láyè tó dá ẹ rí ọ̀dẹ̀ òpònú ó dẹ̀ bá dé mi jẹ́. náà pé mi fún báyìí. Ó yẹ kó understand nǹkan tí mo ń ṣe. Mo like, what am I saying? Ṣé o fẹ́ gbọ́? Like is an understatement. I love this girl. Jẹ́ kí mi wá sọ ilé ìfún ẹ. Ìdí kó má bàjẹ́ lèmi máa ń wà ní ayé mi. Èmi ò kì í sí níbi tí nǹkan bá ti máa bàjẹ́. Ṣé èmi ni mo máa bàjẹ́? Fọmọ ẹ sílẹ̀. Mi ò lè fi sí wo gbogbo ilé tó tẹ́ ń sọ yìí. Dúró èyí tó ń sọ jù. Máa nídìí ká ẹ ní next week. Mo fẹ́ lọ ra àwọn nǹkan kan fún wedding wa tó bọ̀. Akin, mo mọ̀ ẹ́ o. Ṣé mọ́tò ló need ni àbí èmi gangan? Jẹ́ kí n wá sọ fine boy the driver ni. Má worry, I can drive myself. Ká ẹ nìkan ni mo need. See, mo lè drive ẹ o, kò sí problem. Considering the fact pé Adebimpe máa wà ńbẹ̀. Ṣó máa wà ńbẹ̀. Màá gbé ẹ lọ anywhere tó bá fẹ́. As long as ó máa tẹ̀lé wa, ṣó máa wà ńbẹ̀. Akin sọ̀rọ̀ náà. Ṣé wàá lè máa lọ? Kí máa lọ. Nǹkan tó fẹ́ sọ ní ọ̀rọ̀ yìí nìyẹn, kí máa lọ. A máa ríra on Sunday. Bó fẹ́ bó kọ̀, ọmọ yẹn, àjọ wo máa tẹ̀lé débẹ̀. Akin, with or without you, máa gbọ́ ọmọ yẹn jáde. Ọ̀rẹ́ mi. A máa ríra Sunday. Rọ́ọ̀tì kan tí mo sọ pé o, ọmọ yẹn àjọ máa jáde ni o. Sunday, rántí kò gbé Adebimpe dání o. Babe, that's my privacy now. Kò yẹ kó máa tú phone mi now. Banjo. Ṣebí ìwọ náà ti fojú ẹ rí. Ó ṣáà ti rí pé most of his messages ni mo máa ignore. It's not. Bàbá jábọ̀! Kò tí bá bí ẹni kò dá mi náà. Who is Banjo? Ní sùúrù, Raf, ní sùúrù jọ. Ọ̀rẹ́ mi. No, mistake ni kò kí n ṣe ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ mi ni true ọ̀rẹ́ mi ni mo ṣe mí tẹ̀ kó ṣe pé mi ni mo mọ̀ directly o. Ojú ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ tó mo sọ fún títí mo ní mi ò ní anything tí mo lè offer ẹ. Ordinary friendship gan mi ò lè offer ẹ. Kò kí ń gbọ́ràn ni. Má bínú, má dá lóhùn. Get back! Òpin ìwọ̀n bẹ̀ ṣeré. Now listen and listen coach. Kúrò nílé mi. Raf, mo ti overreact wa. Kí n kúrò nílé ẹbí ti báwo? Ibo ni mo fẹ́ kí n lọ? We've come a long way. Kò yẹ kó máa ṣe báyìí now. Bọ́bọ́ yẹn ni ò kí ń gbọ́ràn mú dẹ̀ sọ fún ẹ. Ọlọ́run mi mọ̀ directly ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́? Ṣé orí ẹ̀ dàrú ni? Ṣé o rò pé mi mọ̀ nǹkan tí mo ṣe ni? Ọ̀rẹ́ ló ń pè ní díẹ̀. Mama pè every now and then. Mama send messages here. Wọ́n sọ fún mi pé ọ̀rẹ́ yẹn. Raf, ní sùúrù, there is just a common language. Na yẹn ò ń ṣe anything. Ṣé orí ẹ̀ dàrú ni? There is a common language. Get up! Ṣé o lè fẹ́ mo fẹ́ ṣe ni? Ṣé o fẹ́ mo fẹ́ ṣe ni? Ṣé orí ẹ̀ dàrú ni? Mo máa pa ẹni sẹ́, mo máa pa ẹni àná. Olóògùn fún mi ẹni. Ṣé o fẹ́ máa tọ̀ ni? Máa pa
Zainab kò ṣe tó máa bí mi. I go kill you, nobody go ask. Banjo, ó dẹ̀ má jẹ́ kí ọ̀rọ̀ Adebimpe dájálẹ̀ láàrin mi àti ẹ̀. Ẹkún lọmọ yìí ń sun láàárọ̀ lóru lọ́sàn-án. Kí ló ṣẹlẹ̀? Kó kí n sunkún báyìí. Gbogbo bó ṣe ń pè ní boyfriend ẹ̀ rí kọ́ọ̀zẹ́ ló ń bájà ló ń nà. Adebimpe tí mo mọ̀ kọ́ lélẹ́yìí. Adebimpe tí mo mọ̀ inú ẹ̀ máa ń dùn ní gbogbo ìgbà ni. Ìdùnnú ẹ̀ ti dẹkún báyìí. Ó dẹ̀ jọ torí Ọlọ́run, ó dẹ̀ fọmọ ìsílẹ̀. Please. Akin. Banjo. Ṣé sọ fún ẹ pé mi ò kí n sunkún ni? Sunkún? Kí ló pẹ́ lẹ́kún? Akin, ṣé sọ fún ẹ pé tí n bá dá wà nínú ilé, mi ò kí n sunkún? Kò yé mi. Kí ló pẹ́ lẹ́kún? Torí ìfẹ́ tí mo ní sí Adebimpe ni. Akin, I love this girl so much. I don't think I can live without her. Nífẹ̀ẹ́ Adebimpe débi pé I might lose it. Ó mà ti ń sunkún lóòótọ́. Listen, Banjo, gbọ́ tèmi. Ìfẹ́ tó bá ti ń mú ẹkún jáde kò kì í ṣe fẹ́ mọ́, ó ti di kóró. No. Emotions long pay. Adebimpe is emotional. Oh. And I'm also emotional. Tí ẹ dúró náà. Tó ṣe ń sọ̀rọ̀ yìí, ó fi ń yé mi pé ó gbé Adebimpe sọ́kàn ju tó ṣe gbé mi sọ́kàn lọ. Because Adebimpe is like my sister. I am like your brother. Akin, I am your friend. Ṣé nǹkan tó dá òwe mi náà ni? Don't you want me to have the same life that you are living with your wife? You don't want me to find someone or have someone that I can call my own? I love this girl and I'm not joking. I'm not here to toy with her emotions. I'm not here to toy with her feelings. I love her. Can't you see? But the feelings is not mutual. Ó dẹ̀ fọmọ ìsílẹ̀. Ó ti lẹ́ni tó nífẹ̀ẹ́. Má dàárín òun àti boyfriend ẹ̀ rú. You are not bad looking. Obìnrin gidi máa wọlé tọ̀ ẹ́ wá. You can even pick lára àwọn obìnrin tó ṣùgbọ́n. I do not want any other woman. Akin, it's either Adebimpe or no one else. It's fine. It's okay. It's alright. So, ìgbà wo lo fẹ́ bẹ̀rẹ̀ shopping for wedding? I will let you know. Okay. All right. Are you hungry? No, not at all. Mo kàn fẹ́ máa lọ ni. Banjo, ṣé o mọ̀dá kí n rò tọrọ kí n má bẹ̀ sọ? No, you're right. It's fine. Àgùntàn tó bá bá jẹ́ ó ṣeé ṣe kó fẹnu kàn gbẹ́ ẹgbẹ́ búburú tẹ̀rí ẹ. Hello? Banjo, go. Àwọn customers ẹ̀ ń dúró díẹ̀ bí. Lára, jọ gbogbo nǹkan tó ń bá mi sọ yẹn ní ìráyè. Jọ. Can you imagine? Customer. Kí ló kàn mí pẹ̀lú customer? Kí lè mọ irú ẹni tó jẹ́ Alabarin mi. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Báwo ló ṣe wá fẹ́ ṣe é sí? Alabarin mi. Tí mo fẹ́ ṣe. O ní láti mọ nǹkan tó fẹ́ ṣe ni o. Ó rẹ̀ kúrò nílé ẹ̀. Ṣé dandan ni? Lọ́dẹ, kí ló tó ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí n kúrò nílé ẹ, bó ní kí n lọ? Ibo ló fẹ́ kí n lọ? Ṣé mo fẹ́ máa fara mi wé ìwọ ni? Ìwọ náà wà tìgbà tí wàá ta Akin ti bẹ̀rẹ̀.
Obi tí relationship yín lead sí, mo lè ti fẹ́ ṣe wedding yẹn. By choice ló dẹ̀ ṣe wá sọ́dọ̀ Akin. Kò ṣe pé by choice lèmi ṣe wà lọ́dọ̀ Raf. Ìwọ náà mọ̀. Kò síbi tí mo fẹ́ lọ. Ṣé wọ́n rí bí ẹ mọ́ bẹ́ẹ̀ ni? Ibi tó fẹ́ lọ wà náà. Ìwọ ló decide láti má fẹ́ lọ. Fi bọ̀bọ́ ìsílẹ̀ dandan ni. Má parẹ́ síbẹ̀. Ọkùnrin pọ̀ ń ta. Ọkùnrin pọ̀ ń ta. Awádẹ́lẹ̀ kìlọ̀. Ní kíni? Jẹ́ kó máa bẹ̀ ká. Abẹ́ta kò kúrò kó má kú síbẹ̀. Jíká kó máa ní àwọn ayé kan bẹ́ẹ̀ ká lọ. Tó pé kíkà ni kó má bẹ́ẹ̀ ká. Ìwọ gan ló dẹ̀ fa most nǹkan tó ń ṣẹlẹ̀. Yes. Ó sọ̀rọ̀ tán sí ọ́n lèmi àti Akin. Ó mọ̀ pé mi ò kì í ṣọ̀rẹ́. Èmi níṣẹ́ lápá náà. Akin ò lè fi mí ṣàkọ. Tó ṣe dáa tó, ó kàwé. Wá ẹ̀ tó wá nǹkan ṣe kan. Ó wá lọ́dọ̀ ọkùnrin wa máa sùn síbẹ̀. Ọkùnrin kó má tẹ̀lé contribute owó. Kò wá dúró kí tí magí bá tán wá dúró. Tí òróró tán wá dúró máa rí ẹ fún máa nù ẹ́. Bẹ́ẹ̀ kó tó ṣe tí wọ́n kan bá ti ṣe kò ní gbogbo ilé ò ní máa ṣẹlẹ̀. Wá kò ṣe kan. Bákan máa jókòó kalẹ̀ lásán. No, má rí bí pé bóyá mo sọ̀rọ̀ sí ẹ. Tí mo bá lè bá ẹ sọ títọ́, ta ló fẹ́ bá ẹ sọ? Mo pé wà yẹn tí o máa ń ṣe bíi pé èèyàn yàn lẹ̀, ọkùnrin á máa ríyàn fín ni. Màá máa rí ọ ṣe Lolade. Wáṣẹ́ o, wá nǹkan ṣe kan o. Wá lọ́kùnrin nínú ẹ̀ lójoojúmọ́, ọkùnrin ò ṣe ní máa nà yàn. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Banjo. Banjo. Hi. Báwo ni? Báwo ni? Ṣé wà? Okay, Banjo. Good to see you. Thank you. Okay. How are you? I'm fine. Oh, miss you. Okay. Banjo. Ó ṣe mí o. Lọ́nà wo? The other day tí mo pè ẹ́, o kò drop call mọ́ mi létí just like that. Ṣé bẹ́ẹ̀ ni mi ò wá níyì tó pọ̀ ẹ̀? O ní bínú ni. Ìrònú ló pọ̀, má bínú. So. Ìrònú? Yeah. What do you mean by that? Anyways, kí ló dé tàrí ẹ̀ ń base lẹ́nu ọjọ́ mẹ́ta? Lara, má jẹun parọ́ fún ẹ. Ní máa rí mi mọ́ bẹ́ẹ̀. Even you ò ní rí mi mọ́. Even you? Yes. What do you mean by that? Ta ló preach fún ẹ? Ìfẹ́ ló preach fún mi. Ṣorí mo pàdé arábìnrin kan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. I love her so much. Bóyá ó nífẹ̀ẹ́ mi, bóyá kò nífẹ̀ẹ́ mi, kò kàn mí. But nǹkan tí mi mọ̀ ni pé mo nífẹ̀ẹ́ gidi gan. And I want to stop doing all this. Gbogbo kàn máa bá mi pàdé ní brothel ibi ọ̀dọ́ yín bẹ̀ yẹn. Please, I don't want to be part of it anymore. Jọ̀ọ́. Because tó bá mọ̀ pé nǹkan tí mo ṣe nìyẹn, inú ò ní dùn sí. And I don't want to lose her. So please, jọ̀ọ́, mo kàn sọ fún ẹni officially. Please don't call me again, right? Please. So it was nice meeting you, okay? Please, I'm sorry. Please, double. Banjo. Adéyìnbó yẹ kó jẹ́rìí mi, no time to waste time. Èmi má ti balẹ̀ ọba jẹ́. Mo ti fi kan gbá nǹkan. All right, come on.
Alright, see how I'm going later. Báwo dẹ̀ ni ti ọmọ tí bí ẹ náà? Yóò lọ́nà ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ṣá. Mo jẹ́rìí. Kí ló dé tó kàn ń pariwo orúkọ mi láyé? Ṣọ́ọ̀bù ẹ̀pẹ́ state ló wà ní kò ń dì. Ta ló ní earring yìí? Kí ni ti pẹ̀lú earring? Ṣé kò ní earring yìí? Mi ò ṣeré, mo ní ta ló ní earring yìí? Kí ni tèmi pẹ̀lú earring yìí? What's my business with that? Ó ń bi mí pé kí ni tiẹ̀ pẹ̀lú earring? Ṣé orí earring yìí rí létí mi ni? Raf, dá mi lóhùn. So nǹkan tó ní ìranù ẹ máa ń ṣe leléyìí. Láti ìgbà tí mo ti wà pẹ̀lú ẹ mi ò cheat ní ẹ lórí not even once. So this is the nonsense tó ń ṣe. Dá mi lóhùn lẹ́rọ̀ ǹsìn kó má rí èṣù. Sọ́dọ̀ ẹ̀ dàrú ni. Kí ló ṣe náà? Ó lè pariwo lé mi lórí. Ṣé mo bẹ́ẹ̀ lo erin lánàá àbí mo bẹ́ẹ̀ ló ń jẹta ni? What's my business with that? Ṣé ìyá wèrè ni? Kí ló ṣe léyìí náà? Oh my goodness. Tí bàbá fàánsì báyìí, àbàdà bẹ́ẹ̀ ni pé mo wicked. Tí bàbá kò sí, àbàdà ni pé mi ò dá léyàn. Raf! Dá mi lóhùn. Jọ. Mi ò bá ẹ ṣeré rárá o. Dáná ní ẹ̀rìn yìí. Má gbé. Ṣọ́bà. Ẹ ló bí pé kí ló ṣẹlẹ̀? A wà nínú mọ́tò a fẹ́ lọ ra Kémi àtọkọ mi àti Banjo. Jọ́tọ̀ yóò lọ má ṣe ní ti stupid o. Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ ẹ̀ǹdẹ̀gẹ̀. It's over. Kí ló over? À ń bọ̀, a máa tán. Òun ló pè mí sìn. Ó lóun àti bọ̀bọ̀ yan boyfriend tó gbọ́ àwọn níjà. Ó dẹ̀ ti fẹ́ end relationship àwọn. Kó ẹ̀ǹdẹ̀ àbí ká tètè lọ ká lọ bá kó ẹrù. Kó ẹ̀ǹdẹ̀ àbí ká lọ bá wọn settle ẹ̀. Settle kíni, àárín wọn ò lè gún régé. Are you okay? Yes. Tẹ́lẹ̀ tí ní ṣó bẹ̀ kó wẹ̀yìn padà. Mò ń wò. Jẹ́ ká sáré lọ kó ẹrù ẹ̀. Ṣé tàbí tètè kó má lọ ṣe kó? No, à ń bọ̀. Àbí títẹ̀yàn kan bá dá. Títẹ̀yàn kan bá bàjẹ́ tèèyàn kan lè dá o. Ìyẹn tó bá wọ̀ nìyẹn. Àyìnkan tó bá mi nìyẹn o. Ẹja tètè lọ sí bébì mi o. Kí ló ń wá? Ṣé kí wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹni kó má lọ ṣe kó tó yẹ kó ṣe o? Báwo la bá ṣe ṣorí tí náà kí o ṣe? Tàbá fọmọ ọmọ a olùkọ́ pa. Báwo la bá ṣe ṣorí tí náà kí o ṣe? Tàbá fọmọ ọmọ a olùkọ́ pa. Ọlọ́yin díẹ̀ kí ló ṣẹlẹ̀? It's okay, sorry. Can I drive? Ṣé kí wọ́n drive? No, kò need. No, jẹ́ kí wọ́n drive. No, it's fine. Kò need. Sorry, kò ní ṣẹlẹ̀. I'm just being concerned. Orí ọ̀ṣẹ́ fi wọ́rí. Orí ọ̀ṣẹ́ fi wọ́rí. Hello Banjo. Hello Lara, kí ló dé? Ibo ló wà? Jọ mo need help ẹ. Help me. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọlọ́pàá wá bust to àmọ́ base ni. But thankfully wọn ò rí mi mú. But wọ́n ti kó gbogbo àwọn girls mi.
wọ́n dẹ̀ tún ká ọjà mọ́ wọn lọ́wọ́. Ọjà? Irú ọjà wo ni ẹ? Ó yẹ kó yé ẹ náà. Wánú, ṣó o tún ti ń ṣe cocaine mọ́ èyí tó ń ṣe tẹ́lẹ̀ ni? Àsìkò question and answer kọ́ la wà yìí, Banjo. Jọ̀ọ́ torí Ọlọ́run, kí wọ́n má bàa mú mi, kí n má bàa ṣẹ̀wọ̀n. Jọ̀ọ́, mo need 5 million naira láti lọ bail àwọn girls mi, kí èmi náà má bàa lè ṣẹ̀wọ̀n. O ní ìdówó? Yes, because mo ti ẹ̀ ṣe wà ipò ká 200,000 mọ́ mi lọ́wọ́. See, Lara, tèmi gan ṣe ń bẹ sọ̀rọ̀ báyìí, mi ò ní 100,000 naira l'account. So I'm the wrong person to call. Ó dáa jọ̀ọ́ má bínú, èló ló ní tiẹ̀ fún mi jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó dáa yá mi. Ó Lara, òkú ẹ̀ ni ìwọ ló máa sìn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má pè mí mọ́. Jọ̀ọ́. Bẹ́ẹ̀ máa gbọ́rọ̀. Banjo, kí ló wí? Hello? Àgùntàn tó bàbá jẹ́. Banjo. Ó ṣeéṣe kó fẹnu kàn gbẹ́. Àgùntàn tó bàbá jẹ́. Ó ṣeéṣe kó fẹnu kàn gbẹ́. Ọkọ dúró lọ́wọ́. Ọkọ máa mọ̀ bẹ́ẹ̀ tó máa pọ́n ẹni tó máa gẹ ẹ lọ́wọ́. Àmín. Ọkọ bíi ti tèmi, Akin. Ọlọ́run máa pèsè fún wa. Àmín. Àmín. Ladies, who is ready to party with me? Ló máa ń ṣe ẹran. Ṣé táìmù ìlànà ìdílé? Ẹ̀yin gbé poison wa ló gbọ́ tiwa. Not now. Ṣé poison lele báyìí? Mo ṣe poison now. Ó tiẹ̀ máa dẹ̀ kó wá alright. Please, can I have some? Right away, my princess. Let me book. Okay. Mablo. No. Oh, no, they're cooking okay. Easy. I know. Sorry. No. Come on, be leba yẹn. Ṣé pọ̀jù ṣá? Pọ̀jù. Sorry. Wow. That's my girl. That's my girl. Hello. Mama, no. Lẹ́yìn má fún mi mọ́. Okay. Ṣé wàá lọ relax? Babe, kí ló fẹ́ ṣe? Ká fi light mood ni. Kí ló ṣe mood tó dọ̀tí? Gbogbo stress yìí náà ni. Ó ti o. Babe, wọ́n mi fẹ́ fún. No. Mi ò fẹ́ jàre. Kàn mú díẹ̀ ó ní tẹ̀. Sorry, babe. Don't need to. Kékeré lè ṣe lọ́sọ̀ fún ẹ. Okay. Sorry, then. You need to get you out. Shop. Sorry. Such a friend. No time. Friday night and the city awake. Fresh drip on me, yeah, I look great. Money in my pocket, heart still light. Bad energy, for we no invite. Music loud, feel the bass in my chest. Sweat on my skin, but I feel blessed. All my people, yeah, nothing missing. Laughing too loud, yeah, we living. No story, tonight, no time to complain. Pour one more shot, wash away, babe. If you feel the rhythm, move slow. When the beat drop low, let it go. Tonight we flex, no stress, all enjoyment. Pop champagne, good vibes, no punishment. From sunset till the early morning, we did dance.
stress, all enjoyment. Big smile, good life, no dull moment. Hands up high, feel the movement. Life too short, so we choose enjoyment. See the girls, them shine like gold. See the boys, them smooth and bold. Every step, them clean, them cold. This our lifestyle, never old. DJ, play that jam one time. Make we wine, lose our mind. If tomorrow bring the fight, tonight we dance like last night. Yesterday was a movie. Well, I know that for Lottie. Get up. Get up. Babe. Big Bay. Oh, God. G, Mas. Muti. How are you? No, that would do it. Baby, I might just chair. Biology. Sorry? Obviously. Ma sá fún ẹgbẹ́ yìí ni. Ma padà sá fún ẹ ni. Good morning. Babe, are you okay? Oh. Where am I? Pẹ̀lẹ́. My head is aching. Ṣé o lè borí fún ẹ? Yeah, sorry. Pẹ̀lẹ́. Ṣé get any? Tó bá ti ṣe tán sìn wá lọ shower. Tó bá ti shower, kó jẹun. Wá lo nǹkan láti feel better. Pẹ̀lẹ́. Ẹ ṣe dúró náà. Báwo tí a ti fẹ́ ṣe ọ̀rọ̀ accommodation yìí báyìí? Ọ̀rọ̀ nílò tán. Olùwájú sọ́dọ̀ mi náà. Ebi mi nìkan mo ń dágbé. That won't be a problem. O lè kẹ́rù ẹ̀ kó máa kó lọ sọ́dọ̀ ẹ̀. Ire ni mo ń ṣe ìmọ̀lẹ̀ pọ̀. Oh, serious. Ó nílé. Èmi ò bá tiẹ̀ ní pé kó máa lọ sọ́dọ̀ mi. Nítorí àwọn àbúrò mi ti ń gbé bẹ̀. So kò lè convenient fún wọn. A ṣe gbalẹ̀ fún. A rent apartment. Because tá bá máa rú ilé ìsìn báyìí, owó la máa fẹ́ san ìlú dídí. Ó ń ṣe problem now. Tẹ́ bá fẹ́ gbalẹ̀ lónìí a lè gbà. You know money is not a problem. Ẹkùn. Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́, àkóbá ni kì í ara wọn. Fọ̀rẹ́ mi kí n lè mọ irú ẹni tó jẹ́. Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́, àkóbá ni kì í ara wọn. Fọ̀rẹ́ mi kí n lè mọ irú ẹni tó jẹ́. Alabarin mi. Alabarin mi. Àgùntàn tó bá bá járìn, ó ṣeéṣe kó fẹnu kàn gbẹ́. Àgùntàn tó bá bá járìn, ó ṣeéṣe kó fẹnu kàn gbẹ́. Ẹgbẹ́ búburú tẹ̀rí ẹ bàbá rẹ̀ jẹ́. Fọ̀rẹ́ mi kí lè mọ irú ẹni tó jẹ́. Fọ̀rẹ́ mi kí lè mọ irú ẹni tó jẹ́. Alabarin mi. Alabarin mi. Hello Lara, ṣé kò sí? Ṣé òun bí sómi mẹ́ja ni? Kí ló ń gbé mi fún? Banjo, ṣó mọ̀ pé tí ọwọ́ àwọn ọlọ́pàá bá ṣe báyìí tẹ̀ mí, ṣó mọ̀ pé bí ẹni ṣá. Ẹbí mi ti báwo? Wá lọ, ṣé mi mo ní pé kó gbégbá cocaine àbí èmi mo ní kó ṣílẹ̀ aṣẹ́wó?
Banjo, you don't have to say all that. Anyway, ṣé o mọ̀ pé kò lè jẹ́wọ́ ni kí n má ti dìde fún ẹ. Wo má yọ ilé ayé lẹ́mìí mi ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ. Banjo, láyéláyé ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣé mi ni mò ń yọlé ayé lẹ́mìí ẹ̀? Tí ò bá ń ṣe ojú tó kẹ́yẹ lépọ̀ mádìí, ṣó tọ́ sí ẹ lẹ́nu kó máa sọ pé mò ń yọlé ayé lẹ́mìí. Lára ó dàbí pé ayé Lára má jẹ́ ń ṣe pé fún ẹ ó dàbí pórí ẹ ti dàrú ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí. Banjo, ṣáyé ò fẹ́ bàjẹ́. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ ẹ ti wá yé mi báyìí rọra lọ ṣe ẹ̀wọ̀n ẹ jẹ́jẹ́ má pe aago mi mọ́ o. Kí n lọ ṣe ẹ̀wọ̀n tí mo fẹ́ ṣe. Nice one. Bring it on. Ọ̀gbẹ́ni kò ṣí kúrò lórí fún mi jọ. Hello. Banjo. Adebimpe, lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mi ò dẹ̀ mọ̀ tó ṣe máa tẹ́kẹ̀. Ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Banjo, dúró náà. Ṣé kò ṣe pé o ti máa rí? No, not at all. Kò dẹ̀ ń ṣe pé o ti bímọ? Rárá, mi ò ti bímọ. Ó kọjá pé mi ò mọ̀ tó ṣe máa tẹ́kẹ̀ sí ni nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo ń dáyà já mi sọ nǹkan tó bá wà ń bẹ̀. Okay. Kí n tó pàdé ẹ. Ó láwọn ìwà kan tí mo máa ń wù. Àwọn lifestyle kan wà tí mo ń live. Ara ẹ̀ ni pé ká máa lọ sí brothel. Brothel? Ilé aṣẹ́wó kọ́ nìyẹn? Well, a lè pè bẹ́ẹ̀ náà. And alálẹ́ ni mo máa ń lọ bẹ̀. And ó kéré jù obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo máa ń gbé lálálẹ́. And that was before I met you. That was before I met you. Látìgbà tí mo ti bẹ́ẹ̀ pàdé, mi ò lọ bẹ̀ mọ́. As a matter of fact, ẹni tó pè mí lẹ́ẹ̀kan yẹn, ìkan lára wọn ni. Wọ́n ní ó ti pẹ́ tán ti rí mi. Mo dẹ̀ sọ pé ẹ lè rí mi bẹ̀ mọ́ láéláé. Ever since you've been in my life has, turned around for good. Téèyàn bá ti wà lọ sọ fún òun ṣe mọ́ báyìí, ṣé yóò ní apá wọn? Banjo, mo appreciate pé o come out clean fún mi. At least o fi past ẹ pamọ́ fún mi. But that's if o bá lọ bẹ̀ mọ́. Mi ò lọ bẹ̀ mọ́. Mi ò dé bẹ̀ mọ́ ó ti pẹ́. Mo dẹ̀ sọ fún ẹ pé kán má pè mí mọ́. Okay. Mi ò lọ bẹ̀ mọ́. That's okay. But you won't know. Business spare parts tó ló fẹ́ bẹ̀rẹ̀ látọjọ́ ó yẹ kó ti bẹ̀rẹ̀. Mo pe partner mi lánàá and a máa ṣe meeting lọ́la. So from ọ̀la lọ a máa bẹ̀rẹ̀ sí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nìyẹn. At least wàá fi gbogbo à ń tẹ́kẹ̀ yìí sí. Mo ti filẹ̀. O sure? I promise. Mo ti filẹ̀. But promise me, bó ní padà lọ síbẹ̀. Mi ò ní padà lọ síbẹ̀ mọ́. Lára Ọlọ́run, I love you. Thank you so much. Ọlọ́run mi, á bá mi dùn ẹ́ nínú dọjọ́ alẹ́. Àmín Jésù. Ìgbà ọdún kan ní. Amen. Nínú ọlá ńlá. Amen. Àti ìdùnnú ayérayé. Amen. Ọlọ́run á wá ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa kalẹ̀. Àmín o Jésù. Èèyàn bí èṣù bí èèyàn kò ní wọ àárín wa. Àmín. Ọmọ olóríire, ọmọ alálùbáríkà. Ìbejì. Ọlọ́run á
pèsè sínú ilé. Àmín Jésù. Happy birthday. Thank you, baby. I love you so much. I love you, Ma. My Alabarika wife. Thank you. Alabarika ò ní kú lọ́rọ̀ ẹ̀ Àmín títí Jésù. láéláé. Alabarika tó mú wọnú life mi kò ní kú ńbẹ̀. Àmín Jésù. Ojoojúmọ́ gbogbo ìgbà ọdọọdún tí mo bá ti ń rí ẹ, màá máa rí good reason tó fi wọnú ayé mi. Àmín Jésù. I love you so much. I'm expecting you. No, be àwọn neighbor ṣá. Let me check. Thank you. Surprise! Happy birthday! Thank you. birthday. Friday night and the studio Thank you. fresh trip on me. I look great. Money in my pocket, heart still light. By then at D5, we know invite. Happy birthday Happy birthday. Happy birthday. Thank you so Wish you long life and prosperity and all the good things life has to offer. And more money. Thank you so much. Nice. Have a seat. I think this is in London. Ó pọ̀. I first spend gbogbo òní. Pẹ̀lú Today. Ẹ dúró. Kí ni? Cake tí mo wò yìí. Yeah. Ó jọ kéèkì tí mo máa order. Pàápàá jùlọ tí mo order fọ́kọ mi nígbà tó ṣe birthday last. Maybe. Ṣé kò ń ṣe sugar smith ní ṣá? It can only It be has sugar charged. smith. Of course. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó Ẹ ń pinnu. wo mo like baker yẹn débi wípé. No, In fact, it's very They're every really day doing báyìí a ni great fẹ́ job. máa- They are very creative. Thank you. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dùn ẹ́ nínú láti bẹ̀ yẹn. Àbí o. Ó yá wọ́n kò fi jollof rice tó wá nú Oh, báyìí. yeah. Ìmá fún yín ní jollof rice. Ah, Má fún yín ní fried ẹ rice. tún wá pẹ̀lú èèyàn ní ọkàn bá ló tún kọlẹ̀ pé. I know. Àwọn méjèèjì náà la wà. Yeah. Bóyá Bóyá surprise àlejò mi. yín dẹ̀ ni. No, surprise mi ló máa jẹ́. Possible. Ọ̀rẹ́ ìbéèrè yẹn ṣáà gba surprise lọ́tún lọ́sí. Owó ni mo fẹ́ o. Don't worry, don't worry. Ìrọ̀lẹ́ á tún máa jáde. Àbí náà. Ìwọ ló lálejò babe. Èmi. Hi. Sweetheart. Tẹ̀lé. Kilo, wait. Why not kilo wá ṣe ń bí? Babe, just calm down, okay? I can explain. Kilo wá ṣe ń bí? Will you stop that? What are you doing here? Jọba ò ló ṣe mọ bí? Darling, mo ti ń tray level. Kí ló ṣe ẹ́ náà? Mo ti ń wá kiri látọjọ́ yìí, but thankfully ibi ni mo ti bá. Stop touching me, please. Mo ní kí ló ń ṣe bí? Báwo ló ṣe débi? Adebimpe. Ìwọ ni pastor ìfẹ́ tó preach fún Banjo. Can you hear yourself? Can you hear yourself? Now get out. I said get out! Don't do that. think I'm joking with you? Don't do that, Banjo. Rush me now. Kí ló ń ṣe ẹ́ now. Please. I will. Ibi ò kí n ṣe lé mi, obviously, mo máa lọ. Ìyàwó rere lọ́dẹ ọkọ. Ǹjẹ́ Roscoe yìí tó pè ní bọ̀bọ̀ ẹ̀? Ṣé sọ fún ẹ pé olóṣó méjì ló máa ń gbé lálálẹ́? Mo mọ̀, àti kí tó wà ní. Kí ló tún kù tó fẹ́ sọ? That's so sweet to hear. Mi ò mọ̀ pé ó ti sọ past ẹ̀ fún ẹ to this extent. Nice move, Banjo. Can you please get out? Can you get out? Get out! Get out! Say get out! Careful, my darling. Ìyàwó rere lọ́dẹ ọkọ. Ǹjẹ́ ó tún rántí sọ fún ẹ wípé adigunjalè lòun? See, nǹkan tó ń fà. Ọmọ yìí mo ti sọ fún pé kó má máa fa gbọmọ nǹkan tó ń fà ló kó sí lọ́pọlọ. Kò mọ nǹkan tó ń sọ. What are you saying? I say get out. Tó bá fẹ́ dàbí ẹni pé mi ò Get mọ̀ out. nǹkan tí mò ń sọ. Ẹni kó lọ ṣí sẹ́ẹ̀fì inú mọ́tò rẹ̀ ibi tó máa ń kó bọ̀ sí. Ó wá ń sá sábẹ́ crypto. Lara, get out of this place. I said get out of this place. Think I'm joking with you? Ṣé inú òbí àmọ̀ bẹ́ẹ̀ jáde síta? Nǹkan tó ń fà àti kó sí ẹ lọ́pọlọ. Get out of this place. Oníranù òṣì. I said get out.
Get out of this place. Ṣé mo ní kó jáde. Láti mi jọ. Get out. Ó yá máa kúrò. Wá ná kí ni gbogbo òṣì tó ń sọ yẹn? Mo ní kó máa lọ. Ṣé ló bẹ́ẹ̀ mo bẹ ṣe? Kí ni? Nísòro, ó dìgbà tí máa pọ̀ ọlọ́pàá fún ẹ. Wàá sún ẹ̀wọ̀n dáràn. Ṣolo fẹ́ yọ lórí burúkú ni. Bá! Nísòro, mo ti pè wọ́n tán. Ó ṣe dúró. Ó ṣe dúró. Get the hell out of here. Nonsense. Can you imagine? Sọ fún mi pé ọ̀rọ̀ ló ń pa kó ṣe save ẹ. Ẹ má sọ fún mi pé nǹkan tí àfagbó yẹn sọ yẹn ẹ gbàgbọ́. Ó dàbẹ̀ kó rí gbogbo yín ti ta. Ó dàbẹ̀ tí ì ṣí èrè. Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́. Nonsense. Àkóbá ni kì í ọ̀rẹ́. Ọ̀rẹ́ kí n lè mọ irú ẹni tó jẹ́. Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́. Jọ̀ọ́ dáríjì mí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìgbà ìmọ̀ ni. Ìgbà ìmọ̀? Kí ló tó sọ fún mi? Mi mọ bó ṣe máa tẹ̀kẹ̀ ni. Ó bá ti sọ fún mi náà. Jọ̀ọ́ má bínú. Ó mọ̀ pé tí situation of the country ṣe rí ni àwọn kan yẹn ló máa ń tì wá sírú àwọn nǹkan tá à ń ṣe. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, please. Forgive me, Joe. Joe. Ìyá kò ti sọ fún un. Ká má bínú. Má bínú. Ṣé o ṣe mọ́? Ọlọ́run mi ò ṣe mọ́. O sure? Yes. Please. Forever me, kí lè mọ irú ẹni tó jẹ́. Forever me. Akin. Kí ló ń ṣẹlẹ̀ mi? Kí ni mo ń ṣe lẹ̀? Ó gbọ́ mi, kí ló ń ṣẹlẹ̀ mi? Irú ìbéèrè wo ni? Ṣé kí n má wá kí ọ̀rẹ́ mi? Ṣé ká wọlé lọ́jọ́? You are not wanted here. You are not wanted in my house and I mean it. Akin, why? Akin. Ṣé kò ń ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn ló fi ń hùwà báyìí? Come on now, nǹkan tèmi ti gbàgbé jẹ́ ká wọlé lọ́jọ́. Jìn o. À ń bára wa rìn àmọ́nú ara wa. Akin yóò máa ṣeré. So criminal ni mo bá rìn. You are a criminal. Adigunjalè ni mo bá rìn tí mi wọ̀n. Akin, ṣé kò ń ṣe ọmọ tó rí ẹ ti dàrú yẹn ọmọ yẹn ló ń listen sí? Wobi, èmi àti wife mi àti build family wa up. So a fẹ́ alábàárìn burúkú, a fẹ́ criminal alábàárìn. So stay away from us. Akin, ṣé mi lálábàárìn burúkú? Come on now, I'm your friend. Come on now, jẹ́ ká gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀. Aṣọ àlà ni mo wọ̀. Mi ò fẹ́ ọ̀rẹ́ burúkú tó máa bá mi da epo sí. So fi wá sílẹ̀, a fẹ́ rí ẹ mọ́, okay? Akin, kémi fi yín sílẹ̀. Tó bá pẹ́ jù níbí báyìí máa pọlọ́pàá. No, it's okay. Are you ready to leave? No, it's fine. Are you ready to leave? Wow. Àgùntàn tó bá bá járìn, ó ṣeéṣe kó fẹnu kò gbẹ́. Ó yẹ kí n pariwo lé lórí gan kí n sọ pé olè wá wojú mi. Ẹ lọ́gà. Mo ní kí o wá owó wá kí á jẹ́ kí kéèzì ẹ disappear. O ò ṣe anything. Ọ̀gá ọlọ́pàá, mo ń try best mi, owó yẹn náà ni mo ń wá. Anyways, èmi ní kí n gbé ẹ kí n jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti dọ́dọ̀ IG. Ó ti late. Mo dáràn. So even tó bá mú wá gan, kò sí nǹkan tẹ́ni kò lè ṣe láti fi ẹ bẹ́ẹ̀. You're on your own now. Hello, ọ̀gá. Hello. Bẹ́ẹ̀ mo kàn. Tó bá rí fídíò ẹ̀ ó fún ní ìbàjẹ́. Why is it? Why you stand gan bẹ́ẹ̀? Níbo lo ti rí fídíò ilé? Àbí pẹ̀lú sẹ̀ndẹ̀ sí mi. Àbípẹ́. Ìgbà ló ń ráyè ya fídíò. Èmi ò mọ̀ bó ṣáà rí pọ̀ sẹ̀ndẹ̀ sí mi, èmi gan mo ti rẹ́rìn para mi níbẹ̀. Ọmọ wo. Gbogbo yìí ń jó mi dìdùn ni. Ó ráyè ṣá. Ọmọ wàhálà mo use test ọjọ́ yẹn gan.
Mo bá sọ name daddy mi jẹ́. Babe. Wo fi mí lẹ̀, wọ́n distract mi pẹ̀lú fídíò ìjà rẹ̀. Kí ló ń ṣe ṣùtàn? Àrùn tá à ń sọ. Ọtí ò dá ẹ̀ ní gbọ́. Ṣòrí pé àwa gan fúnra lè wo nǹkan tá a ṣe. Ọtí wele. Kí ni? Kí ló ṣẹlẹ̀? Ṣojú fídíò lọ ni? Kí ni gbogbo eléyìí náà? Ẹ sọ fún ẹ pé òun distract me. Ẹ̀ tún gbọ́. Babe. Akin. Babe. Whoa. Color wo lo fi ìpè ká mọ́? Good deal, but... Ṣorí gold gangan àti purple ni bí pé ní ká mọ́. Bímpé. Yes. Ṣé o ṣì ń lọ sọ́dọ̀ wọn ni? Yeah. Bẹ́ẹ̀ ṣé wọ́n fi pé Banjo lè jó lè ṣá. Ó má dẹ̀jẹ̀ pé lédi yẹn kàn bàjẹ́ ni. Ṣé pé àwọn èèyàn máa ń báyàn jẹ gan? Jẹ́ ká kó lórí ẹ̀. Jẹ́ ká kó lórí ẹ̀. And then bí pé ní pé òun try láti pè pé ò pick call pé kò jọ kó try láti yọjú sóhun pé wà important. Kí n yọjú sóhun. Kí ló fẹ́? Tó fẹ́. Àbí wáyé tó máa ní kí n yọjú sóhun ṣé òun lè wá bí ni? Kí ló fẹ́? Babe, bí pé mà. Ó kó lórí ẹ̀jẹ̀ rẹ̀, á wà okay. Látọjọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ báyìí, ó kì í fẹ́ gbórúkọ ẹ̀ sétí rárá. Ṣé ó rí ẹ kó tó yẹn ni? Tọ́rọ̀ wo ti ṣẹlẹ̀? Ọ̀rọ̀ olè oṣòlè ni. Ó kó lórí ọ̀rọ̀ ìjà rẹ̀, kó lórí ẹ̀. Close chapter. Kọ́lọ̀ wo ló wá fi pé kí n padà mọ̀? Ó ti bá mood mi jẹ́ already. Yeah, my babe, I'm sorry. Baby, come on. A máa sọ̀rọ̀ kọ́lọ̀ ń gbà mí. Yeah, nah, I ní láti ṣe, I need it. Kí ló ṣẹlẹ̀ bí pé kí ló fẹ́ rí mi fún? I'm sure you already know. Baby, má sọ fún mi pé o ti lóyún. Báwo ló ṣe máa lóyún? Ṣé ẹ kó lóyún ni? Ṣé ó fẹ́ bà tèmi jẹ́ ni? Oyún ṣá. Ó jẹ́ fara ẹ̀ balẹ̀. Èmi ò lóyún. Thank God. Akin, do you love me? No. But I love you as a friend. Cut that crap, Akin. Even me, I love you as a friend. Akin, I've loved you from the very first time Timothy Moe. Any feelings for you, Akin? I love you. But why to what it is, Ele? Why now? It's late. Ọkùnrin ni ẹ́. Ṣebí wo ló yẹ kó make first move? But Bímpé, tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, tó dẹ̀ expect kí n kọ́kọ́ ask her out tí mi ò ṣe, ìwọ ò bá ti ṣe. Ayé ti kúrò níbi tá a fi sí, gbogbo nǹkan ti yí padà. Look at it now. Wedding me a few weeks. What do you expect? Akin, I want to be with you. I really love you. Bímpé, Ọlọ́run á pèsè ọkọ. Kí tí ẹni mo sọ. You have Banjo.
Akin, ṣé tí mo bá jí àbúrò ẹ̀, ṣó lè gbàdúrà kí n fẹ́ ru Banjo? Bímpé, kò sí marriage tó perfect. Gbogbo wa máa jọ tolerate ara wa ni. Akin, it's you I want. I want to be with you. Kí wá ló fẹ́ kí n ṣe báyìí? Mi ò mọ̀. All I know is I love you. I'm sorry. I have to take my leave. I'm sorry. Akin, Lolade ò gbọ́dọ̀ gbọ́ sọ̀rọ̀ yìí. Babe, ó ti dé. Ó dẹ̀ sọ fún mi ó tiẹ̀ jẹ́ kí n mú òpè mi rárá. Kí ló ṣe? Babe. Mo fọlọ́run bá bẹ̀. Má sọ jáde o. Má dojú tì mí láàrin ẹbí láàrin ará o. Mo dẹ̀ gbàdúrà fọlọ́run. Ọjọ́ ayọ̀ mi ò ní dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Ọkọ mi kí ló ṣe ẹ́? Ọkọ mi sọ̀rọ̀. Jọ sọ̀rọ̀. Mo ń gbé. Bébí jọ sọ̀rọ̀. Sọ tẹnu ẹ̀. Ẹni kò sọ̀rọ̀. Olúwa, mo dẹ̀ gbàdúrà o. Mo gbàdúrà, mo ń gbàwẹ̀ o. Ṣé ibi tó ta fẹ́ gbàyọ̀ sí mi ni Ọlọ́run? Ọkọ mi sọ̀rọ̀. Ó sunkún. There's something I must tell you. Okay. I'm listening. Adebimpe. Kí lẹ ṣe mí? Kí ni mo ṣe fún ẹ? Tó fi rò bóyá pé ọkọ mi ló yẹ kó wù ẹ́. Débi pé mo trust ẹ. Mo fi gbogbo nǹkan tí ọ̀rẹ́ máa fi báyàn lò. Mo fi bá ẹ lò. Ó dẹ̀ dà mí. Ó dẹ̀ gbọ́kọ̀ lọ́wọ́ mi. Why me? Why? Why Adebimpe? I don't understand what you're saying. Ní gbogbo ẹnu ẹ̀sùn. Ṣé ọ̀rẹ́ ni wọ̀ yìí? Ṣé ọ̀rẹ́ ni ẹ ṣá? Adebimpe, ìwọ tún ní ẹnu láti bá mi sọ̀rọ̀. So ìwọ lè bá èmi sọ̀rọ̀ Adebimpe? I slept with your man. Yes, I slept with him. Ṣé nǹkan tó sọ fún ẹ nìyẹn? Bẹ́ẹ̀ni. Èmi àti Akin ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ láti kékeré. Mi ò bá sùn gbà yẹn. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́ra yín náà, mi ò bá sùn. Ó wá kù few weeks sí wedding yín. Láì ṣe pé mo ya wèrè. Ìgbà yẹn ni mo máa wá bá sùn. Ṣákin sọ fún ẹ pé òun fipá bá mi lò. Torí pé mo mọ̀ tí yó. Ó take advantage situation tí mo wà. Akin ṣe kí ni? Akin ẹ̀fẹ̀! Adebimpe. Kò sọ yẹn fún ẹ. Ìwọ as obìnrin, ó dẹ̀ gbé fóònù, ó ń pariwo mọ́ mi lórí fóònù, ó ń sound very insensitive. Akin ti tèmi. Ó yẹ kú gbọ́. Yes. Akin! Akin ẹ̀fẹ̀! Ṣé Akin lè rẹ̀ pè é? Ṣé ẹranko lọkọ tí mo bá gbé ni? I need to tell you something. Okay, well, what's up?
Akin raped me. What? He raped you? But kí ló dé tó sọ fún mi látijọ́ yìí? Ṣó rántí ọjọ́ tẹ́ wá bá mi kẹ́rù mi yẹn? Ó take advantage mi torí mo wà under influence alcohol. My God. It's okay, baby. Yeah. But I'm promising you one thing. He is a dead man. You hear me? He's a Banjo, dead man. Nisuru. Hello? Phone mi ti kú. Yeah. Charger mi dà. No. Hey, Banjo! Ìfẹ́ mi, ó mọ̀ mí dáadáa tí mo bá ṣe nǹkan, màá sọ pé mo ṣe ni. Mi ò rape irọ́ ló pa mọ́ mi. O rape Akin. Mi ò rape ẹ. Lẹ́nu tiẹ̀. Ṣé o trust me mọ́ ni? Ìwọ ò rape Akin. O lè má rape. Àmọ́ ṣé o bá sùn àbọ̀ bá sùn? Akin, mo ní ṣé o bá sùn àbí o bá sùn? At this point, Akin, I am done with you! Babe! Abo ráìsì kan ní bọ̀. Ṣé ní gbogbo àwọn ọlọ́kadà dẹ̀wọ̀? Gbogbo àwọn ọlọ́kadà dẹ̀wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ inú wọn náà jẹ́ graduation. Bàbá ẹ bá mi gbẹ́sẹ̀ lé ẹjọ́ ẹ. Ṣé rí gbogbo àwọn pre-graduation? Jẹ́ tó wà school by day ṣe. Tí wọ́n bá jáde wọn tí ìmọ̀ṣẹ́ tí wọ́n ṣe. Àfi tí a bá ń ṣe lọ́wọ́ tí a bá ń ṣe. Bàbá ọ̀rọ̀ tó yẹ sọ yóò kàn mí ẹ bá mi gbẹ́sẹ̀ lé. Ṣé rí téèyàn bá mọ̀ pé. Bàbá ẹ dákẹ́ kí ló ṣẹlẹ̀? Mo ní kẹ́ bá mi gbẹ́sẹ̀ lé mo ń kánjú lọ síbi kan kí ló kàn mí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí. Ó ti yé mi màá gbẹ́sẹ̀ lẹ̀ sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó ti yé mi ẹ má bínú o ẹ mọ̀ pé. Àpò apá mọ̀ pé ìdí ṣe wọ́n ọ̀dọ́ ni. Lápá bá pápá pé ìdí ṣe wọ́n ọ̀dọ́ ni kò ní mọ̀ sọ́ra mọ́lẹ̀ ń gbogbo ìgbà. Wèrè pé ìdí ṣe wọ́n ọ̀dọ́ ni. Tí wèrè bá mọ̀ pé ìdí ṣe wọ́n ọ̀dọ́ ni kò ní mọ̀ bọ́ra lẹ̀ ń wò ó. Oníjà wèrè búkú. Góòdì máa kú mọ́tò ní bíbí. Lọ́wọ́ ojú di mọ́tò. Àwọn ọlọ́kadà wọ́n mọ̀ kábí ó pé méjì. Wọ́n ti gbàgbé orí òbí. Ẹ̀mí ò pé méjì o. Bàbá orí yìí kan ti sàn borí ẹjọ́ ẹ dákẹ́. Mo try láti kọ́ sí ẹjọ́ ẹ fèsì bí tẹ̀ ń lọ. Dókè. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ pẹ̀lẹ́ o. Ìfẹ́ mi. What? Kí ló fẹ́? I did not rape her. Mi ò rape her. Akin! You're a dead man. Yes. Akin! Yeah, Banjo, calm down, please. Babe, don't worry, I've got this. Akin, torí ẹni tó bá fi tipátipá bá obìnrin mi lájọṣepọ̀, ẹranko ló ń pe irú ẹni bẹ́ẹ̀. Banjo. And that person does not deserve to live. Banjo. Akin, òní ló máa kú. Banjo. Kò fi tipátipá bá mi lájọṣepọ̀. I lied to you guys. Ó rẹ̀pẹ̀. Why? Kí ló tó bá parọ́? Kí ló ṣẹlẹ̀? Babe, ṣebí wo ló sọ fún mi pé bọ̀bọ́ yìí fi tipátipá bẹ́ẹ̀ lájọṣepọ̀? I lied. Why did you lie? In fact, I was the one that made the first move.
Babe, ṣé bá jọ wà papọ̀ lálẹ́jọ́ yẹn ni? Babe, even if you were on it, Shibi, I was right there with you. Banjo, it's not that easy. What is not easy? I don't love you. I don't feel anything for you. I've been trying, but I don't know. It's not. I don't just love you. I can't feel it. Babe, stop talking like this. Stop. Listen. We can make it work. You know I love you. No, Banjo, we can't make it work. It can't work. I've tried. It won't work. Not today. Babe, it can work not tomorrow. now. Not then. No, I don't love you. It's Akin I love. Akin. Get out! Get out! Akin. I've loved you from the very first day I set my eyes on you. Get out! Akin. Get out! Akin. I've already been down. No. Say my shit. No. Just me more. You want to pay? Oh, nífẹ̀ẹ́ tèmi. Ọ̀rẹ́ mi Akin ló nífẹ̀ẹ́. You know what? If I cannot have you, nobody else. No, shoot her, Femi Adekanye. Lara. If you had listened to me earlier, all this wouldn't have happened. Mr. Banjo, you are under arrest. Mind you, you have every right to remain silent. Or else! Arrest ẹ̀ náà ọlọ́pàá. Mi ò ṣe kókó. Ìwọ gan lẹ́ẹ̀kan arrest. Ìwọ tó lè pa ọmọ yẹn kó lẹ́ẹ̀kan arrest. Ó yẹ kẹ́lẹ́ arrest ẹ̀. Mi ò ṣe kókó ẹjọ́. Kílẹ̀ Lara if you. Get out! Get out! Leave my house! Leave my house! Akin, look at leave my house! Gatekeeper, low dropper. Dear Akin and Lolade, by the time my fairy letter I should be on my way out of town and eventually out of the country. And even though I really try not to get over feelings me for Akin, mi ò rò wípé mo máa lè get over 100%. And tí mo bá ṣì wà around, tí gbogbo wa bá ṣì ń ríra, anything can still happen. So mo ti decide láti fi ìlú yìí lẹ̀, láti fi everybody sílẹ̀. Mo máa lọ sí ìlú mi, níbi tí anybody ò ti mọ̀ mí. I'll try to start again. Tí everything bá ń lọ bí mo ṣe hope, then èmi àti yín a ò ní fojú kanra wa mọ́. Ẹ má bínú wípé mi ò tiẹ̀ dúró láti witness wedding yín. Mo wish ẹ̀yin méjèèjì well. Mo dẹ̀ wish yín a happy, beautiful family. Wish me well too. And pray for me that life will be kinder to me in this new adventure. With love, tears, and regrets. Adebimpe. Àjọ ni mo
Alabarin Nikori Damima. Gbogbo òṣì àti orí burúkú tó ń ṣe pẹ̀lú ọkọ mi, gbogbo àṣírí yẹn ló ti tú sí mi lọ́wọ́ báyìí. Ṣé ọmọ kọ́ mo ní ẹ̀ríkà? Ládùúgbò gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ. This is how you pay me back. You this stupid girl. Rita! Madam, any sùúrù now. Nǹkan tó dé ò sí fẹ́yàn kan now. Èyí náà ewúru ọkọ tẹni. Ẹ wá ní kíyàn kan má bàa yín jẹ́ ẹ lè dájẹ́ tó now. Ẹ wo bó ṣe gbà tó sí gbọ̀nlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ wá very sure pé kí ni abẹ́ wọn náà ó máa. Madam, Ube fola bata. Show me loro boya mukuni. Ó ṣe wóbìnrin kò fún lóyún. A lè bímọ fún ẹ. Mo kàn fẹ́ ẹni tó máa múnú mi dùn. Tó máa tọ́jú mi títí máa fi kú. Ọ̀rẹ́, wọ́n èmi ò nífẹ̀ẹ́ sírú ọ̀rẹ́ yẹn. Mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ni jọ́ nítorí Ọlọ́run. Wọ́n kọ ojú mi sọ̀rọ̀ àná. Ọ̀rọ̀ alẹ́. Did we talk about love? À ń gbọ́rọ̀ ìlówó yìí, wọ́n mọ̀ láàárọ̀ wọn. Ayé alága ti ṣòfò báyìí o. Kí ni ká ṣe báyìí, kí ni? Ṣé ìlú a máa wà kó má lò lórí ara o? Olóyè, àwọn ọ̀tá yín ti lulẹ̀. Kò sí nǹkan tó jọ. Kò sẹ́ni tó ń gba kọ́ńbó lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó ń gba kàtà lọ́wọ́ Akitì. Ìwọ ló kàn. Lẹ́nu lọ́lọ́ yìí, bí ọjọ́ mẹ́ta kan yìí, èmi rẹ̀ ò ní lè jọ sọ̀rọ̀. Obìnrin ò gbọ́dọ̀ sùn tì mí fóṣù mẹ́ta péré. Oṣù mẹ́ta péré. Afọ́jú tó tarọ́bà, ojú ò bá lọ kówó wá sí ilẹ̀ ìyá gàjọ ẹ lọ. Gbàgede ò máa rí bí farapamọ́ sí fóònù. Tí gbàgede ò bá rí bí sá sí fóònù, ṣé kí gbàgede kú nítorí òrùn? Abija wàrà bí ẹkùn. Kí ló tó ṣẹlẹ̀? Olówó fújà ti fara kásá o. Ìgbà náà pẹ́ nìkan ìpàwọ̀. Wọ́n lọ́ọ̀gùn bẹ́ẹ̀ni, ògùn bẹ́ lára mi. Ọkàn ṣubú. Sango tó máa ń ṣe gangan ká lè mọ bí ta fẹ́ dojú àdúrà. Èmi rẹ̀ jọ du abẹ ni o. Èmi mo sì mé èpo abẹ dání, orí abẹ ló mú, àbí ó sì bí ọ lọ́wọ́. Wọ́n níbi tó bá wẹ̀ fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí. Tó bá wu afẹ́fẹ́ aṣewé epo nẹ́nẹ́nẹ́nẹ́. Agbẹ́rìn mi dà. Kirikiri tiẹ̀ náà kù. Ó sì ń ṣe bí ọmọdé. Tá a bá wà nínú ìfẹ́, àwọ̀ ẹni amọ̀dán. Ìfẹ́ tí mo ní sójú gbogbo bó ṣe ń ṣe yìí lọ. Iyọ̀ ò sì lápẹ̀rẹ̀ lọ́bẹ̀. Bó bá tọ́ mi wò, ó rí i pé mo dùn. Kọ̀ràn kí n jẹ iyọ̀ rẹ lọ́bẹ̀, mo yà jàtẹ̀. Ọ̀tẹ̀ ò tán. Ẹ̀dá kò sí ọ̀tẹ̀ rí. Gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú. Kò ṣẹ̀yìn àwọn atóbimọ̀ṣeré bá wí. Àwọn wo ni atóbimọ̀ṣeré bá wí o? Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Ẹ ti rẹ́ mọ́lé. Ẹ jẹ́ ti rẹ́ mọ́lọ́. Tọ́ ọ bá dúró bí odò wọn bá dúró, tọ́ ọ bá dáwọ̀rẹ̀ bí odò wọn bọ̀ sàn. Wọ́n fi yí ọ bí odò tó bá gbé gíníbù kò ní parí sàn. Ọmọ rẹ̀ kan ṣoṣo awẹ́lẹ́wà ni lo èrú bọ̀ tó fi ṣètùtù lọ́ba tó padà dá lágbà. Ìdí nu tó fi jẹ́ wípé tẹ̀rín tó yàyà la mú rí àwọn alágbára. Èló pa, ta ló pa, èmi ló pa. Kí lórí sọ sẹ́sùn àpààyàn tí wọ́n fi kọ́ yìí? Wẹ́ẹ́ mú ẹgbẹ́ tẹ láròyé wáyé. Ṣáà ti jáwé sẹ́nu fúdi báyìí. Ó di dandan kárí ìjà òdì. Tó bá tó sọ̀rọ̀ o ní sọ mí ìmọ̀ sí ìjáde láyé. Èmi ògún tó mi sì ò bá ní lálejò bí afẹ́fẹ́. Abániwóhun ọ̀sìn kì í ṣe bí tèmi. Ilé lọ́bẹ̀. Àjọkọ̀ dìde tó sá. Ilẹ̀. Ẹ̀wọ̀n. Ilẹ̀. Ogun bá mú. Ọba mọ gbọ́ àìkú, ọba mèrè àìkú. Alámọ̀ tí ń mọrí olú òní jí ó fọ̀. Ó yẹ gbéra lé òdìdé. Atẹ́gùn gbéwọ́jú lẹ̀. Ẹran tó bá fojú jọ dẹ inú àtàrẹ jẹ ni. Èmi ni wọ́n pa. Irọ́ ni ò lè fi mí ṣe kankan, ó ṣèwọ̀. Lónìí olónìí mi ń jọ mọ̀ pé ọba méjì ò lè sí lórí ìtẹ́. Ẹ ti kẹ̀yìn sẹ́wọ̀n alálẹ̀, àwọn alálẹ̀ sì ti kọ̀yìn sí yín. Àmì ìyọ̀rẹ́ ẹ̀yọ̀ ọ̀gá. Ṣé ó pẹ́ lẹ́nu? Ẹ pé kún kó tù mí. Ṣé o ti pọ àdó inú rẹ? Àdó. Ìlàdó. Ìlàdó.
kábíyèsí ó yẹ kẹ́ mọ̀ mí kó tó dání ẹ rí i pé àkọ́pẹ́ ni mí ẹ rí i pé máa tẹ́pọ̀ àwọn ọdẹ tí mo gbọ́dọ̀ mọ̀ gan bàbá mi wọn ò mú lóko ọdẹ yìí pamọ́ rí. kò ní pọ̀ báwọn ó ní agídí dáyẹ̀ kan ẹsẹ̀ wọn àbí kíyà ó jẹ́ gidi kó wọ́n ná. arákùnrin pẹ̀lú bọ́n ṣe nà án tó yìí ò tí ì pàdánù rẹ̀. kò sá ẹ wo kábíyèsí ẹ wo ẹ wá fi etí ẹ wá fi gbiná mi ẹ lè gbọ́ pa ẹ lè gbọ́ kẹ́kẹ́. àbájọ ọ̀rọ̀ rẹ yé mi àṣé torí nínà yìí lárákùnrin ń sá fún ni ò ṣe sọ fún wa pé òun lágbára tẹ́lẹ̀. ìlágbára tó wí kọ́nù. kábíyèsí ẹ̀mẹ̀yìn ogun wo jẹ́ n kọ́kọ́ bẹ̀ ọ́ ṣáájú torí ọlọ́run ló fi ìyà jẹra rẹ̀ ẹni ò rí ọ tó sọ̀rọ̀ rẹ fún wa ìtẹ́lẹ̀ di ẹni ni kì í rí ní ti ẹni ẹjọ́ ń sùn tẹ́ẹ̀jọ́ ń jí tẹ́ẹ̀jọ́ ń jẹ tẹ́ẹ̀jọ́ ń mu ni pàápàá jùlọ ìyàwó rẹ ni o ẹyin ṣé yóò rí ọtí ni ó ní àdó kan bẹ́ ń kùn rẹ téèyàn ò bá lù ọ́ dáadáa kò ní jáde lára rẹ. ìpẹrẹ ẹgbẹ fún rí mo gbé Àjíkẹ́ lọ́dẹ lákàrà báyìí ìní kankan mo gbé Àjíkẹ́. arákùnrin wò mí wò mo mọ ohun tí wọn ó ṣe ìyàwó rẹ nìkan á lù ọ́ bíi kó o dákú lóòótọ́ pọ̀ àdó wá fọkàn rẹ balẹ̀ o sórí bọ́n bá lù ọ́ kódà kó o dákú bó o bá lọ sójú ogun tó o ṣẹ́gun tó o borí ogun tó o padà wálé gbogbo ohun tó bá ná ni wọn ò fún ọ. kábíyèsí ó gẹ̀ẹ́sì ńlẹ̀ yìí o. ẹ̀ẹ́dẹ́kun ẹ̀fẹ̀ sílẹ̀ kábíyèsí. ọ̀dà ọlọ́lá. ẹ̀ẹ́dẹ́kun kábíyèsí ẹ̀ẹ́dẹ́kun ẹ̀jẹ̀ ìṣẹ́gun. ọ̀jẹ̀ tí ń bá a bọ̀ ó ti ń pọ̀ bọ̀ díẹ̀díẹ̀ ẹ̀jẹ̀ yìí mo ṣàkíyèsí pé bí nǹkan bá fẹ́ jáde lọ́fun èèyàn lẹ̀jẹ̀ tó kì í máa jáde yọ̀bẹ̀jẹ̀ jáde kábíyèsí ẹ̀jẹ̀ dúdú ti ń bọ̀. kábíyèsí ẹ rí ẹ bá wò mí dáadáa ẹ rí pé mo ti kú mo ṣe wáyé mo ti dàkú dàyà. ọ̀dà mo mọ tí wọ́n ṣe ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ lù bí kó dákú bó bá lè dákú kó dákú àá jẹ padà yóò padà kẹsà jẹ padà. yẹ mo gbé yẹ Àjíkẹ́ yẹ o ti bá mi o ti mi ládùn ẹ lọ gbé ọ̀sẹ̀ yìí wá ẹ lọ gbé ọ̀sẹ̀ yìí wá. ọ̀sẹ̀ ilé yàrá yà. agídínú kò gbé ní débi kan bínú balẹ̀ lálejò àbórí ẹni jẹ́. kí nìdí gangan tí ọkọ mi fi lọ sí Nàìjíríà tẹ́ ẹ fẹ́ sọ fún mi. àtìgbà tó ti dé kókó nǹkan tó bá wálé gan ó ṣókùnkùn sẹ́mi àti bàbá ẹ̀. mo ti sọ fún yín pé ẹ fún mi ní time ó kàn náà kọ́ tí wọ́n yanjú ńlẹ̀. mọ́mí mo sọ fún yín lánàá mo ní ọmọ yín Father Christmas ni wọ́n ń ṣe promo gbogbo nǹkan tí bọ̀dá mi kó bọ̀ pátá wọ́n ti kó lọ sílé Awẹ́lẹ́wà. ẹ̀yin team of Ganu sí rèé o. ṣé mo parọ́ rẹ̀ fún yín lánàá ni he called me ó lóun bọ̀ mi ṣeré. kí ló ń tọ́ ìlà ó sì mọ̀ sí ó sì mọ̀ sí bí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi. ṣé wàá òkè ṣá. òun bèrè níṣẹ́ wàá òkè. what a big insult ṣé èmi wà òkè. níbo ni èèyàn ti ń kó ẹrù ẹ̀ kúrò nílé láì sọ fún fámìlì ẹ̀ kankan kó dẹ̀ gba Nàìjà lọ. àbọ̀ wo condition tẹ́gbọ́n ẹ̀ wá pé ṣé kò ti níṣòro báyìí torí gbà téèyàn dé láti ìlú òyìnbó tá èdè tó yẹ pé ibi ọyàn ńlá gbàǹgbà òun ló gbà lọ láì pé bóyá ńgbà tó kéré mi ò fún lọ́yàn. ìwádìí tó bá lè fà á. mo mọ̀ pé tó bá ti dé bójú ó dé bá mú èmi gan ò dúró. ṣó yẹ kí n béèrè owó lọ́wọ́ ẹ̀gbọ́n mi níran kó tó fún mi. how long ló fẹ́ ṣe gbélé ìdá mo ti sọ pé kó padà sóhun yẹn láti jọ ẹ padà sábúròd náà. ó gángan tí ń fàṣílẹ̀ ara rẹ̀ pamọ́ irú ọmọ wo ni. kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. àfi ká múra dáadáa torí àwọn arí ògojú ògo lọ tí wọ́n ti wà lọ́wọ́ wọn. It's terrible and I understand you. èmi wá ọ̀fọ̀ ìkànnà àwọn wòlíì tó jẹ́ pé action speaks louder than voice. for me now I'm gonna tell you pé ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá torí mo jẹ́rìí màláìka tó ń lo mi á. sínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ni mọ́mí Tọ́lání tí wọ́n á wo gbogbo owó wà yìí ẹ̀wọ̀n bóyá òǹgàn ló ń affect ọkọ wọn. ẹgbọ́n yìí ló ṣe ẹ̀gbọ́n mi tó fi wá sílé. ó dẹ̀ wá wò mí sùn wá wò pé kí ló lè fi jẹ mí níyà ó dẹ̀ fògùn fa ọmọ mi wálé. ọjọ́ tó dé àárọ̀ kùtùkùtù ó ní òun miss pepper soup o òun ló ṣe kọ́lẹ̀kùn wá bá mi láàárọ̀ ọjọ́ tó dé kó ṣe pé bóyá anything wọn. ọmọ sí máa tó bẹ̀rù o pepper soup ọmọ tí fi pepper soup pamọ́ lọ́wọ́ mi. níbi tá a ti dì ibẹ̀ gan-an la ti tú. wọ́n lọ́nà àbájọ báyìí kí la fẹ́ ṣe. ẹ má jẹ́ kí àwọn aláfa àwọn oníwòlíì kan àwọn oníkan gbowó lọ́wọ́ yín o kẹ́kọ̀ọ́ ṣe bí o. mẹ́wàá ń sí ogún sí òun lè mọ. lálá tó bá lọ sókè báyìí ilẹ̀ ló ń bọ̀. Babe,
Ṣé mo lè bí ẹ question kan? Is there anything tó lè mú ẹ lọ fẹ́ ìyàwó mi? Ẹ fà rò pé ọkọ yín wọ́n lè ní obìnrin mi síta. Tí n bá dán tí mo wá tí mi ò rí ẹ, of course màá settle down máa fẹ́ ìyàwó mi. Kí ló ń ṣe ètò kan mọ́ Makare ẹ̀yẹ́yìn I love this man so much. If love is not working for you, then move on with your life. Ọmọ pápú rẹ̀ jọ ẹ̀hàn náà gan. Ó kàn fẹ́ ní fine boy face ni. Hello? Yes, sir. Network ẹ̀dẹ̀ tí ó ti fluctuate. Hello? Ẹ jẹ́ bá mi fẹ́ gbà. Mi ò fẹ́. Mi láì gbọ́kọ yín ṣe maltreat mi. Èèyàn ń gbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Shut up my friend. Àmà àbójọ́ ara jẹ́ gbẹ̀yìn ni o. Tó bá jọmọ Naija tó jápa kúrò náà tó wà já orí ẹ̀ ò pé. Ó yá kọ́ bẹ́ẹ̀. Anjola. Iye ọkọ bọ́kọ mọ ẹ̀sùn ó dẹ̀ lóyún. Máa pàdánù. Kò ní fọkọ mi ṣeré o. Èmi mi ò lè trust anybody. Alabarin ògo, Alabarin ire, ní ká ṣẹ̀dá mi mọ́. Àjọ ni mo wà, àjọ ni mo wà, jẹ́ mo rí délé. Àjọ ni mo wà, àjọ ni mo wà, jẹ́ mo rí délé. A ò kúkú inú ẹni, a ò